kéèyàn máa dami aṣọ tó pọ̀ sí ẹsẹ̀ èèwọ̀ ni o ọ̀dánlẹ̀ Yorùbá. Ìyá Fashola mo ṣe ní ọmọ ẹṣẹ nu ó rí kó ṣe lè ṣe dáadáa o ti fẹ́ ronú ẹ̀ tù wàdà. Bó ni ẹ gbọ́dọ̀ pẹ̀lú òní ẹ bá sọ pé o máa sọ. Ó rí mẹ́lẹ̀ ntí fà ní wípé ọ̀rọ̀ tó ọ̀ mọ́wọ́ ọ̀rọ̀ tó ọ̀ mẹ́sẹ̀ kí wọ́n má bàa mọ tirẹ̀ mọ́ ẹni tí bá ń dami aṣọ sẹ́sẹ̀ tó bá fọṣọ tán àbó fún ọṣẹ lọ́fọ̀ gángan tán lọ́ dami rẹ̀ lé sísẹ̀ nù ọ̀rọ̀ tí ọ̀ mọ́wọ́ tí ọ̀ mẹ́sẹ̀ wọ́n mọ tirẹ̀ mọ́ ọgbọ́n ó ti yọ. Olódùmarè á dá sí òwò rí. Ṣé wọ́n fẹ́ èbú yìí ṣe wọ́n ti ẹni? Wọ́n ìṣèwọ́ náà ni ṣé wọ́n ìṣe ni ṣé dandan ni kó ṣe máa sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ ìrọ̀yẹ́ máa jẹ́. Gbogbo ohun tó ń ṣe ń wò pé ọ mọ̀ bí èbú mọ́ bọ́ bá ti pè ń jọ́ mi tó bá sọ fún báyìí tí ọba gbọ́ ó pè mí ó sì bá a sọ̀rọ̀.